John tori Olorun ya beje yin le ni video yi gbogbo eyan bi amaye ba mi share video yi ko dodo ya beji congratulations to you agbo pa awon omo yin ra moto fun yin congratulations gbogbo abi amaye to ba toju omo o lati jere omo na congratulations you deserve it but ya beje John tori Olorun agbo pa awon eyan kan sepe fun baba beji online pa awon omo yin sha mi si agbo pa won le so pe baba beji ti ku John tori Olorun ya beji te ba fe je ki awon omo yin ki won di ogbon tari gu single mother lojo waju ya beje lati wa nkan se soro yi te pa fe je ki awon omo yin ki awon eyan ma fi yin ma bu awon omo yin online lori social media e lati wa nkan se soro yi te pa de fe je ki ile oko awon omo yin ki awon oko omo yin lojo waju ko bere si ma fi yin ma bu awon omo yin abi ko ma fa awon omo yin bu yin e lati wa nkan se soro yi iya beji e lati wa nkan se soro yi to ba pe lo to le ni fe awon omo yin gege be ma se so pe awon omo yin eyin loko won eyin laya won eyin ni gbogbo e lati wa nkan se soro yi tori pe kini won ni nkan ta ba fon sinu fere bayi ohun ni fere nfon jade iya beji te ba fe je ki ala eyin kon wa pada wa gbebi fun te ba fe kelebi ko wa pada wa gbare iya beje lati wa nkan se soro ta nso yi tori pe kini baba eni ni baba eni o e wo e jon tori olorun gbogbo eyin abi amayeda gbogbo eyin single mother da gbogbo eyin obinrin patapata lagbayeda case study ni oro iya beji ati baba beji to nlo ni online lowo ati oro awon twins lover case study ni oro ije fun gbogbo awa abi amaye pata e wo e jon tori olorun se ni gbogbo eyin obinrin to ye pe eyin atoko yin ma nja boya ti ja ne ti depart ti di single ni abi pe boya si wan le ija kekere sele e wo e jon tori olorun e ma je ka ma mu tita awon omo wa mo gbogbo ija to ba tin sele laarin awa ati awon oko wa e ma je ki awon omo wa ki won ma wa nbe e ma je ki a ma gbo poison awon nkan buruku sinu aye awon omo wa nitori pe kini tori ojo waju ni o e jo ti e ba ba oko yin ja e je ki ija yen ko ma lo laarin eyin atoko yin e ma ba involve awon omo yin sinu ija ti e ba tin ba oko yin ja laya bo be ti fi yin le fojo ti pe ni laya to e ko ti fi yin le fo gun odun ni e ma je ki awon omo yin kon ma involve ninu ija yen e wo ejo tori olorun gbogbo yin single mother da iwo to nso fa awon omo e pe baba awon omo e ti ku to nso fun gbogbo awon eyan kaakiri ni pe baba awon omo yen ti ku e jo tori olorun e ye ma so be pe baba omo yin ti ku instead of that e ma ni pe baba awon omo mi o wulo ni o page pe ke yan so fa awon omo e pe baba awon omo yin ti ku e ko so fun won ni ko wulo oko aye ni ko wulo o wa laye o ngbaye ko kan wulo ni e ma so pon ti ku tori pe kini eni ta ba ti ro kuro eni ta 8 July yi ni oluwa wa pelu gbogbo wa iya beji e wa nkan se soro yi tori pe kini abi amo ni yin o olohun ni pada je kete o oluwa do ti gbogbo wa e wo eyin temi te n bere pe kini mo nlo sister show mi e wo eyin temi e jon tori olohun mi olona meji o e sha ri bi shape mi se fine boy sexy package na pe package ni to ba ti package bayi si ile aye oko e gbogbo jojumo loko e ma fe ma mu e jade tori pe kini o ti look good te ba wo soko yin lorun te n lo bayi e ma gbagbe ejo MJP African Convenience Store wọn yìí hopu lọwọ o wọn yìí ta lọwọ ní canada lọwọ south east náà wà calgary alberta ibẹ náà wà MJP African Convenience Store àwọn náà sì ń lọ lọwọ ẹ ṣáà rí àdírẹ́sì wọn lẹ̀ ń wò lójú pópó yẹn nọ́mbà wọn nìyẹn.